Bismillahirrahmanirrahim. Doctor plays on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí dábọ̀ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Asọhiru, abatinu, Ọlọ́run ọba. Èyí tí mo bára sọ ní òní ni bí a ṣe lo ewé làpálàpá funfun àti ẹyin adìẹ àgíríkì tí a máa fi mú ara wa kúrò ní ìgbèkùn àwọn ẹni ibi, àwọn arógo síwájú ológo, àwọn tó ti mọ nǹkan tó ń ṣe lọ́wọ́ báyìí wọ́n sì ń dúró dè pé nǹkan tó ń ṣe yìí o àwọn ò bàjẹ́, àwọn tó ti mọ̀ pé mi ò rí ibi tó ń lọ yìí kò ní sí nǹkan fún un bẹ́ẹ̀, nǹkan dẹ̀ wà fún ẹ bẹ̀bẹ̀ tí wọ́n ti dábẹ̀ rú kó tó débẹ̀. Àwọn tó sọ pé kò ní ṣàṣeyọrí nǹkan tó ń ṣe, àwọn tó jẹ́ pé ojú tí wọ́n ní ojú burúkú ni wọ́n ti fi wù ẹ́, nǹkan dẹ̀ ti ń ṣe é, ó wà nílé ìyá, ó wà nílé bàbá, ó wà láàrin àwọn ọ̀rẹ́, wà láàrin àwọn ọ̀rẹ́. Ẹlòmíì ìwà tí Ọlọ́run fún kó má fi nǹkan pamọ́ fọ́wọn ọ̀rẹ́ ohun kó bá tí ó mọ̀. Ẹlòmíì dẹ̀ ní Ọlọ́run ní ká máa ṣoore, ó ti ṣoore débì kan tó jẹ́ pé wọ́n ti wá ń sọ dìbì mọ́ lọ́wọ́. Iṣẹ́ àwọn ọ̀tá ni, àwọn eléni ni. Ṣé rí ewé làpálàpá tẹ̀lé lọ́wọ́ mi tó bá wà nù kọ́ńpáàdì wa ẹ má jẹ́ ká já dànù. Agbára tí Ọlọ́run fi sí ewé ní ara ó ní rísè tó Ọlọ́run fi sí lára. Ọlọ́run ní dá nǹkan àyàfi pẹ̀lú ìdí, orí yín ò pé ni. Ẹ̀dẹ́ máa ń sọ pé àfáà kan gbé kòkò kaná ó fi ewé làpálàpá sínú ẹyin ó wá sè é ó wá jẹ ẹbọ ni, orí yín ò pé ni. Ṣé ẹ mọ nǹkan tó ń pè lẹ́bọ ni? Ọ̀tọ̀ ni nǹkan tá a fi ń wora wá sàn. Àní dààmú lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá wà ń pò yìí ẹ jẹ́ ká wá ẹyin àgíríkì ẹyọ kan, ẹ jẹ́ ká fi nǹkan kan lú lórí, ká bá ti lú lórí ewé kíní kékeré kan ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká sùn róbóróbó, ẹ jẹ́ ká kì bọnú ẹ̀. Tá bá kì bọnú ẹ̀ kò sí tá bá fẹ́ kì bọnú ẹ̀ omi ò mọ jáde lórí ẹ̀, ẹ jẹ́ ká wá lálọ́ fún ká fi dì dáadáa kó le, ẹ jẹ́ ká fi sínú omi gbóná ká sè kó jiná dáadáa. Ẹyin mi tó bá ti jiná dáadáa tó jiná dé stage kan wá jẹ́ ká yọ, ẹ jẹ́ ká tú lálọ́ yẹn tó bá ti tutù dáadáa ẹ bó èpo ẹyin ẹ̀ dànù, ẹ ní nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Ẹyin ẹ̀jú sẹ́nu lẹ́ẹ̀kan náà ló fi tọ́ kẹ́ ẹ lo ẹyin adìẹ kékeré. Tẹ́ bá lọ lè yí tó bá tóbi jù ẹ lè mọ́ lè jẹ́ lẹ́ẹ̀kan náà kò lè dà. Kékeré ẹ jẹ́ ká jù sẹ́nu ká jẹ́. Gbogbo àwọn ẹ̀mí burúkú tó mọ́nítọ̀ gbèsè ayé ẹ̀ Ọlọ́ọ̀ba yóò fọ́ wọn lójú dànù. A lè máa sílẹ̀ kan, a lè máa sílẹ̀ méjì lọ́sẹ̀, a lè sílẹ̀ kan ní lifetime wa. Sọ̀rọ̀ mi yé, a lè sílẹ̀ kan, àdẹ̀ tó bá wù wá a lè máa sí lóṣooṣù. Kò ná wa lówó kankan. Ọlọ́run ní dá wa láàmú. Èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Ọlátìbóyè táyé mọ̀ sí Wẹ́ńjẹ́. Rí tó bá di ìgbà míì ọjọ́ rẹ̀ á tó mú ọ̀rọ̀ míì ìyẹn tó tún yàtọ̀ sílé yìí wá. Àwọn gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Lọ́dọ̀ nǹkan tá a ti ṣàtẹ̀yìn tá a ti ṣe. Ewé ajẹ́. Àwọn olórí dábọ̀ sóhun mi lò jọ dìgbọ́. Ewé ń jẹ́. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́.